مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. Olúwa bá ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún ànábì wa Muhammad nínú ẹgbẹ́ ráúdà bí tá ti ń sálámà sí ànábì wa Muhammad láwà yìí. Téèyàn bá wo bọ́lọ́wọ́n bá mi ṣe fún ànábì wa Muhammad, bọ́lọ́wọ́n bá ṣe ọ́ lórí nínú ẹbí, ìwọ náà ò ní bínú. Tọ́lọ́wọ́n bá ṣe ọ́ lógo, gbogbo àyìn tí wọ́n bá fi ń kàn máa mọ̀ pé who laugh last laugh better. Nítorí náà ẹ̀yin náà ẹ máa ní àmúmọ́ra fún fámìlì yín. Bá ànábì ṣe ní àmúmọ́ra tí gbogbo ẹbí rẹ̀ padà wá di ẹrú rẹ̀. Olúwa bá ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún àwọn sàábé rẹ̀, ó lámúmọ́ra pẹ̀lú wọn. Wọ́n tẹ́ bàṣubàṣu, ànábì kò gbé wọn ṣépè. Ibi tó ti ẹ̀yẹ kó ṣépè fúnra rẹ̀ Ọlọ́run ló padà bá ṣépè. Torí náà Ọlọ́run mọ́sà bá ṣe kẹ́ assalamu alayka ya Rasulallah. Àlàáfíà Ọlọ́run kó máa bá ànábì wa Muhammad. Assalamu alayka ya Rasulallah. Àlàáfíà Ọlọ́run kó máa bá Muhammad wa ala ashabi àtàwọn sàábé rẹ̀, wa ala aswaji àtàwọn ìyàwó rẹ̀, wa ala auladi wa liman tabi'a sunnatahu ila yawmiddin àtàwọn tó bá ń tẹ̀lé súnà rẹ̀ títí dijọ́ gbìndé àlìkìyàmà. Maulaya salli wa sallim daiman abada ala habibika khairil khalqi kullihim. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ojú tí ń bá mi wo ojú náà Ọlọ́run ò ní fọ́. Etí tí ń bá mi gbọ́ Ọlọ́run ò ní di etí náà. Ọwọ́ tí ó ń bá mi ṣíà ọ̀rọ̀ tí mo sọ yìí, Ọlọ́run ó fa àlùbáríkà sínú iṣẹ́ onítọ̀hún lágbára Ọlọ́run. Kìbìlàtẹ́yìn tó kó wa wá, Ọlọ́run fa àlùbáríkà síṣẹ́ wọn, òkè lọ́wọ́ wọn máa rẹ̀. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.